Olúwa ń jọba káyé wa yìí, ó ń jọba káyé wa yìí. Olúwa ń jọba káyé wa yìí, ó ń jọba káyé wa yìí. Olúwa ń jọba káyé wa yìí, ó ń jọba káyé wa yìí. Olúwa ń jọba káyé wa yìí, ó ń jọba káyé wa yìí. Olúwa ń jọba káyé wa yìí, ó ń jọba káyé wa yìí. Olúwa ń jọba káyé wa yìí, ó ń jọba káyé wa yìí. Ó ń jọba káyé wa yìí. Olúwa ń jọba káyé wa yìí, ó ń jọba káyé wa yìí. Bẹ́ẹ̀ni ọ̀rọ̀ lọ́tún mo tẹ́wọ́, ìkóṣẹ́ lẹ́mi o. Bẹ́ẹ̀ni ọ̀rọ̀ lọ́tún mo tẹ́wọ́, ìkóṣẹ́ lẹ́mi o. Ìmọ́lẹ̀ gòkè lọ́tún tọ́nà mi, ìtura kò bá lèmi látọ̀dọ̀ rẹ̀. Lèmi wọ̀ lọ́tún mo tẹ́wọ́ Olúwa, ìkóṣẹ́ lèmi o. Ìgbà tí ìdánwò bá dé o, Olúwa tọ́ mi. Ìgbà tí ìdààmú bá dé, Olúwa ò àdàbà tọ́ mi o. Tọ́nà ní àbọ̀rẹ́ kó má ṣe bí. Agbára láyé àtọ̀run ọwọ́ rẹ ló wà. Ìwọ nìkan ni, ìwọ nìkan ṣàánú ọ̀fẹ́ Olúwa sáàmà tọ́ mi lọ. Nígbà tí ó rẹ ọkàn mi, ìtẹ̀lé mi o. Nígbà tí ó rẹ ọkàn mi, ìtẹ̀lé mi o. Nígbà tí ó rẹ ọkàn mi, ìtẹ̀lé mi o. Nígbà tí ó rẹ ọkàn mi, ìtẹ̀lé mi o. Ọlọ́run, Ọlọ́run mi, Ọlọ́run mi, ọba yíyẹ. Mo wólẹ̀ fún ọ, mo wólẹ̀ fún ọ, mo wólẹ̀ fún ọ, ọba wọn jẹ́bi. Thank you, Jesus. Ẹ jẹ́ a gbàdúrà ní orúkọ Jésù. Bàbá wa àti Ọlọ́run wa, a dúpẹ́ fún àǹfààní, a dúpẹ́ fún àánú, a dúpẹ́ fún ìgbéga tí ẹ kà wá yẹ ní ọjọ́ òní láti wà ní ilẹ̀ alààyè, láti yin orúkọ yín tí ó lógo, tí ó lágbára, tí ó sì ní ẹ̀rù, láti fi ọpẹ́, ìyìn, ọlá, ògo àti ìbùkún fún orúkọ yín ní òkè ọ̀run. Olúwa ẹ gba ọpẹ́ wa, atóbi jùlọ ẹ gba ìyìn wa. Ọlọ́run alágbára gíga, a dúpẹ́ wípé ẹ̀yin ni ẹ wà lórí ìtẹ́. Ẹ̀yin ni ọba tí ń jọba lórí ohun tí ń mí àti ohun tí ò ní. Ẹ̀yin ni ọba ayé, ẹ̀yin ni ọba ọ̀run, ẹ̀yin ni ọba ìsàlẹ̀ ilẹ̀, ẹ̀yin ni ọba lórí ohun gbogbo, ẹ̀yin ni ọba lórí ẹranko, ẹ̀yin ni ọba lórí oṣó, lórí àjẹ́, ọba tó ba lórí ohun rírí àti ohun tí a ò fojú rí. Olúwa ẹ gbọ́ ọpẹ́ wa, látòbí jùlọ ẹ gba ìyìn wa. A yìn yín nítorí a rí ògo yín, a rí agbára yín, a rí ọlá ńlá yín, a rí ìgbéga yín, a rí títóbi orúkọ yín. A rí wípé Olúwa ẹ̀yin ni ọba tí ó tóbi, tí ó lágbára ju gbogbo alágbára lọ. Alágbára ayé kan ò sí, onímọ̀ kankan ò sí, kò sẹ́ni tí ó gbọ́n tó yín Olúwa, kò sẹ́ni tí ó mọ̀ tó yín, kò sẹ́ni Olúwa tí ó lè ṣe ohun tí ẹ̀yin nìkan lè ṣe. Ẹ̀yin ọba tí ó lágbára láti pa àti láti jíǹde,
ẹ̀yin ni ọba tí ó lágbára láti gbéga àti láti rẹ̀ sílẹ̀. Ẹ̀yin ni ọba tí ó ní agbára, tí ó ní ipá láti bùkún ni àti láti bùkún ni. Olúwa ẹ gbọ́ ọpẹ́ wa, Olúwa ẹ gba ẹ̀yìn wa. Àwa dúpẹ́, àwa yìn lógo, àwa fi ọpẹ́ àti ìyìn àti ògo fún orúkọ yín ní òkè ọ̀run. Ẹ gbọ́ ọpẹ́ wa, ẹ gba ẹ̀yìn wa. Olúwa a gbàdúrà fún àánú, a gbàdúrà fún ìdáríjì ẹ̀ṣẹ̀. Olúwa ẹ ṣàánú fún wa, Olúwa ẹ rántí wa fún rere. Olúwa ẹ ṣíjú àánú wò wá, Olúwa ẹ ṣàánú fún wa. Olúwa ẹ bẹ̀bẹ̀ fún ìdáríjì ẹ̀ṣẹ̀ ní kọ̀kọ̀ ní gbangba. Gbogbo ọ̀nà tí ọ̀tá fi darí wa sí ọ̀nà ìparun, gbogbo ọ̀nà tí ọ̀tá ẹ̀mí wa èṣù tì wá sínú ìparun, Olúwa ẹ ṣàánú fún wa. Olúwa ẹ dárí ẹ̀ṣẹ̀ wa jì wá. Olúwa ẹ kọ́ wa láti kóra wa ní ìjánu. Ẹ̀mí mímọ́ alágbára olùtùnú ayérayé o, a gbàdúrà fún agbára. Ẹ rọ̀ wá ní agbára. Ẹ gbé wa ró ní ìgbà ìpọ́njú. Ẹ rán wa létí láti rọ̀ mọ́ ọ̀rọ̀ yín, láti rọ̀ mọ́ òpó Kristi, láti rọ̀ mọ́ òpó Kristi ní ìgbà ìgbìyànjú àti ní ìgbà ìpọ́njú, kí a lè ní ìtẹríba àti sùúrù láti borí ìdojúkọ ní orúkọ Kristi agbára wa. Àmín. Gbogbo ayé wa yìí ní orúkọ rẹ̀ wọ́n kọrin, ẹ ti tóbi tó Jésù. Àwọn ọ̀run wọ́n ṣẹlẹ̀rí, wọ́n forí balẹ̀ níwájú ìtẹ́ rẹ̀ o, ẹ ti tóbi tó Jésù. À ń kà ní òní nínú ìwé Kọ́ríńtì kìíní ẹsẹ̀ karùndínlógún. Kọ́ríńtì kìíní orí karùndínlógún ẹsẹ̀ kìíní dé ìkeje. Ǹjẹ́ ará, èmi sọ ìrere náà di mímọ̀ fún yín tí mo ti wàásù fún yín, èyí tí ẹ̀yin pẹ̀lú ti gbà, nínú èyí tí ẹ̀yin sì dúró, nípasẹ̀ èyí tí a fi ń gbà yín là pẹ̀lú, bí ẹ̀yin bá di ọ̀rọ̀ tí mo ti wàásù fún yín ní ṣoṣo. Bí kò ṣe pé ẹ̀yin bá gbàgbọ́ lásán, nítorí pé síwájú ohun gbogbo mo fi èyí tí èmi pẹ̀lú ti gbà lé yín lọ́wọ́, bí Kristi ti kú nítorí ẹ̀ṣẹ̀ wa gẹ́gẹ́ bí ìwé mímọ́ ti wí, àti pé a sì kú rẹ̀, àti pé ó jíǹde ní ijọ́ kẹta gẹ́gẹ́ bí ìwé mímọ́ ti wí, àti pé ó farahàn Kífà lẹ́yìn èyí ni àwọn méjìlá, lẹ́yìn èyí ni ó farahàn àwọn ará tí ó ju ẹ̀ẹ́dẹ́gbẹ̀ta lọ lẹ́ẹ̀kan náà. Apá kan tí ó pọ̀ jù nínú wọn wà títí di ìsinsìnyí, ṣùgbọ́n àwọn díẹ̀ ti sùn. Lẹ́yìn èyí ni ó farahàn Jákọ́ọ̀bù, lẹ́yìn náà fún gbogbo àwọn àpọ́stélì. Orí kẹjọ. Àti níkẹyìn gbogbo wọn, wọ́n farahàn mí pẹ̀lú bí ẹni tí a bí síwájú àkókò rẹ̀. Kí Olúwa kí ó bùkún kíkà àti gbígbọ́ ọ̀rọ̀ rẹ̀. Nínú ìwé Kọ́ríńtì kìíní yìí, Pọ́ọ̀lù àpọ́stélì ó ń gbà wá níyànjú ní inú ọ̀rọ̀ Ọlọ́run. Ó fẹ́ kí a fi ọkàn ìrẹ̀lẹ̀ àti kí a ní ìfẹ́sísílẹ̀, kí a fi mọ ìwàásù tí òun wàásù fún àwọn ará Kọ́ríńtì. Ìyẹn ni pé ìrere Kristi kò pé sí méjì. Ìrere Kristi kò ṣeé tún ṣe, kò ṣeé tún kọ. Kódà Bíbélì ní tí bí àwa tàbí aráàta ẹlòmíràn tí ó bá wàásù ìrere mìíràn fún àwọn ìjọ, kí irú ẹni bẹ́ẹ̀ di ìfibú. Ìyẹn ni pé níwájú Ọlọ́run àti Kristi Olúwa wa, ọ̀rọ̀ Ọlọ́run kò ṣeé tún ṣe, kò ṣeé tún kọ, kò ṣeé tún rò, kò ń ṣe nǹkan tí a lè
fi èrò ènìyàn túnṣe, nítorí àti fi ọkàn àwọn ènìyàn ní nítorí àti fún àwọn ènìyàn ní ìtura, tàbí nítorí àti mú ọkàn ènìyàn dùn. Ìyẹ́ ará, èmi sọ ìrere yìí náà di mímọ̀ fún yín, tí mo ti wàásù fún yín, èyí tí ẹ̀yin pẹ̀lú ti gbà, nínú èyí tí ẹ̀yin sì dúró. Pọ́ọ̀lù sọ fún wọn nínú ọ̀rọ̀ yìí ìrere tí òun wàásù fún wọn. Ìyẹn ni pé ó jẹ́ ìrere tí wọ́n gbà, ohun tí wọ́n sì dúró sínú rẹ̀ òun ni. Ẹsẹ̀ kejì ni pé nípasẹ̀ èyí tí a fi ń gbà yín là pẹ̀lú, bí ẹ̀yin bá di ọ̀rọ̀ tí mo ti wàásù fún yín mú ṣinṣin, bí kò ṣe pé ẹ̀yin bá gbàgbọ́ lásán. Ìgbàgbọ́ wa nínú Kristi kò ń ṣe ohun tí a kò lè fetí kọ́ tàbí tí a lè fi ọkàn gbà kí a dẹ̀ tọ́jú nù. Ó jẹ́ ohun tí a gbọ́dọ̀ máa rìn nínú rẹ̀ lóòrèkóòrè. Ìgbàgbọ́ kò ń ṣe ohun tí a lè dìmú ní apá kan kí a wá máa ṣe ohun tí ó wù wá. Ó jẹ́ ohun tí yóò ṣe kíni o, tí yóò farahàn nínú ohun gbogbo tí a bá ń ṣe nínú ayé. Ìgbàgbọ́, à ń wo ọ̀rọ̀ Gbígbà Kristi, Gbígbà Kristi, tàbí níní ìgbàgbọ́ nínú Kristi. Ìgbàgbọ́ tí a dẹ̀ ń sọ̀rọ̀ yìí, ó jẹ́ ohun tí ó ṣe pàtàkì, nítorí a wà nínú ayé tí oríṣiríṣi ìgbàgbọ́ ló ń jẹyọ, oríṣiríṣi ìjọ ló ń dìde, oríṣiríṣi èrò ló ń péjọ tí wọ́n ń ṣe ìpàdé. Àwa tí a bá lè pera wa lọ́mọ lẹ́yìn Kristi, a ní láti padà sí ọ̀rọ̀ Ọlọ́run kí a lè mọ̀ pàtó ohun tí ọ̀rọ̀ Ọlọ́run sọ nínú ìgbàgbọ́. Ìyẹn ni pé kí ni ìgbàgbọ́ tí ó yè kooro, kí ni ìgbàgbọ́ tí ó dára, kí ni ìgbàgbọ́ tí inú Ọlọ́run dùn sí, gẹ́gẹ́ bí Bíbélì ṣe sọ. A ní láti ṣàkíyèsí kí a má lọ ṣìnà, kí a má lọ kùnà oore ọ̀fẹ́ Ọlọ́run, nítorí ẹnikẹ́ni tí ò bá ní ìgbàgbọ́ pípé, ẹnikẹ́ni tí ò bá ní ìgbàgbọ́ tí ó dára, irú ẹni bẹ́ẹ̀ yóò kọ ìgbàgbọ́ Kristi sílẹ̀, yóò máa tẹ̀lé ète asán àti èrò ènìyàn. Kí Olúwa kí ó kọ́ wa mọ̀ ṣe. Ó tún kà lẹ́ẹ̀kan sí, Olúwa ilé ẹ̀kọ́ sí pé ní ọ̀sẹ̀ kẹta, nítorí pé síwájú ohun gbogbo mo fi èyí tí èmi pẹ̀lú ti gbà lé yín lọ́wọ́. Lẹ́ni pé ohun tí ó fi fún àwọn ará Kọ́ríńtì, ó jẹ́ ìgbàgbọ́ tí òun fúnra rẹ̀ gbà, kì í ṣe lọ́wọ́ ènìyàn ṣùgbọ́n lọ́wọ́ Ọlọ́run. Ọlọ́run Kristi Jésù Olúwa wa, ó fi ìgbàgbọ́ yìí hàn Pọ́ọ̀lù àpọ́stélì ní ọ̀nà Dámásù, nígbà tí Pọ́ọ̀lù ń lọ láti lọ mú àwọn onígbàgbọ́ Jerusalem, láti lọ fi wọ́n sínú túbú. Iná tàn láti ọ̀run wá. Jésù Kristi sì fọhùn wípé Pọ́ọ̀lù, Pọ́ọ̀lù, èéṣe tí ìwọ tí o fi ń dógun tì mí? Kí ló dé tí o fi ń gbé ìjà dìde sí mi? Kí sì wá ní ta ni ìwọ Olúwa? Pọ́ọ̀lù dáhùn pé ta ni ìwọ Olúwa? Kristi wá ní, tí o bá ń dojú kọ ìjọ Kristi, ara Kristi, èmi Kristi òun ni òun dojú kọ. Pọ́ọ̀lù wá ronúpìwàdà. Kristi wá sọ fún un láti lọ sí ilé ẹnìkan tí yóò wàásù fún láti gba ìgbàlà. Bí Pọ́ọ̀lù ṣe di onígbàgbọ́ nìyẹn. Lẹ́yìn tí ó dẹ̀ gbàgbọ́, nínú ìwé Gálátíà a rí wípé ó lọ sínú aginjù fún ọdún méje, if I'm not mistaken, fún bí ọdún méje, láti lọ ṣe kíni o, láti lọ wò fíní bóyá ohun tí òun gbàgbọ́ ó jẹ́ pàtó ọ̀rọ̀ tí Ọlọ́run sọ nínú Bíbélì. Ìyẹn ni pé síwájú ohun gbogbo mo fi èyí tí èmi pẹ̀lú ti gbà lé yín lọ́wọ́. Kí ni Pọ́ọ̀lù gbà o? Wípé Kristi ti kú nítorí ẹ̀ṣẹ̀ wa, gẹ́gẹ́ bí ìwé mímọ́ ti wí. Kristi Jésù Olúwa wa, ó kú nítorí ẹ̀ṣẹ̀ wa. Ìyẹn ni pé ikú Kristi ó jẹ́ ohun tí ó jẹ́
àjọmọ̀ àti àjọgbà fún onígbàgbọ́. Onígbàgbọ́ rere àti onígbàgbọ́ tí ó múnádóko kò gbọ́dọ̀ máa ṣe àní-àní tí ó bá di ọ̀rọ̀ ikú Kristi. Gbogbo wa la mọ̀ dájú wípé lóòótọ́ Kristi kú láti gbà wá nínú ẹ̀ṣẹ̀, láti sọ wá di ọmọ Ọlọ́run, láti fún wa ní ìgbàlà. Kí ni ìgbàlà? Ìgbàlà kúrò nínú ẹ̀ṣẹ̀ àti ìgbàlà kúrò nínú ìbínú Ọlọ́run. Tá bá wò dájú, a ó rí wípé gbogbo ẹlẹ́ṣẹ̀ ló ti kùnà ògo Ọlọ́run. Bíbélì ní gbogbo ènìyàn ló ti ṣẹ̀, a sì ti kùnà ògo Ọlọ́run. Kò sí ẹlẹ́ṣẹ̀ kan ṣo ní àgbáńlá ayé yìí tí ó ní oore ọ̀fẹ́ láti wá síwájú ìtẹ́ Ọlọ́run. Ṣùgbọ́n nípa oore Kristi, nípa àánú Kristi, a rí ìgbàlà gbà, a rí ìwòsàn, a rí ìtúsílẹ̀ nínú ogun àti ṣẹ̀kẹ̀ṣẹ̀kẹ̀ ẹ̀ṣẹ̀. Ìyẹn ni pé ikú Kristi ó jẹ́ ìgbàlà àti ìgbéga. Ẹ jẹ́ kí n túkà lẹ́ẹ̀kan sí. Kristi ó kú nítorí ẹ̀ṣẹ̀ wa gẹ́gẹ́ bí ìwé mímọ́ ti wí. Ikú Kristi dẹ̀kẹ̀rẹ̀ ó jẹ́ ohun tí Bíbélì ti sọ tẹ́lẹ̀ láti ìgbà ìbẹ̀rẹ̀ ayé. Ni Ọlọ́run ti sọ wípé olùgbàlà kan ń bọ̀ ni tí ó ti ara obìnrin jáde, tí yóò gba gbogbo ènìyàn kúrò nínú ẹ̀ṣẹ̀ wọn. Kí Olúwa kí ó fi òtítọ́ rẹ̀ hàn wá síwájú sí i. Àti pé a sì kú rẹ̀. Ìyẹn ni pé lẹ́yìn tí Kristi kú, ó sì jíǹde ní ijọ́ kẹta gẹ́gẹ́ bí ìwé mímọ́ ti wí. Ikú Kristi ọ̀tọ̀, ìsìnkú Kristi ọ̀tọ̀, àjíǹde Kristi pẹ̀lú ó wà ní ọ̀tọ̀ọ̀tọ̀. Ìyẹn ni pé nígbà tí Kristi kú tí a sin, lẹ́yìn ijọ́ mẹ́ta ó jíǹde. Gbogbo àwọn ohun yìí ló dẹ̀ ní ohun tí ó ní ṣe nínú iṣẹ́ ìgbàlà wa. Bí kò bá ṣe pé a sin Kristi, tó bá jẹ́ wípé a sin Kristi, ìgbàlà wa kò bá ti ní kọ́má. Ìtàbí wíbẹ̀ ni wípé ìgbàlà Kristi kò ṣetán ní orí igi. Lẹ́yìn tí Kristi kú, ó ní láti mú ẹ̀jẹ̀ rẹ̀, nítorí agbára Kristi inú ẹ̀jẹ̀ rẹ̀ ní gbé. Agbára ìgbàlà nínú ẹ̀jẹ̀, ìyè inú ẹ̀jẹ̀ ni ó wà. Àti wípé bí Kristi ṣe kú, ó ní láti lọ fẹ̀jẹ̀ hàn níwájú ìtẹ́ ògo wípé Ọlọ́run Baba, wo àmì, kó rí àmì ara mi, kí o sì rí wípé mo ti fi ẹ̀jẹ̀ mi ṣe ìrúbọ fún àwọn ọmọ ènìyàn. Nítorí náà, ọmọ ènìyàn tí ó bá ní ìgbàgbọ́ nínú Kristi, tí ó bá gba Kristi, nítorí Kristi kú, a sì sin, irú ẹni bẹ́ẹ̀ ti ṣe kíni o, ó ti di sínsìn pẹ̀lú Kristi. Ìsìnkú Kristi yóò jẹ́ ìgbàgbọ́, yóò sì di ohun tí a ó fi ṣe àǹfààní fún irú ẹni bẹ́ẹ̀. Lẹ́yìn ijọ́ kẹta dẹ̀kẹ̀rẹ̀, Kristi jíǹde. Nítorí àjíǹde Kristi, àwa náà ṣe ní ìrètí láti rí ìtẹ́ ògo, ìrètí láti jọba pẹ̀lú Ọlọ́run, ìrètí láti di ìkan pẹ̀lú Ọlọ́run ní ìyè àìnípẹ̀kun, ìrètí ayérayé, ìrètí ìyè àìnípẹ̀kun, ìrètí ìtẹ́ ògo, ìrètí ọ̀run rere, gbogbo àwọn ìrètí párádísè tí a ní nípa àjíǹde Kristi ni. Ìyẹn ni pé bí Kristi ṣe jíǹde, àwa tí a gbàgbọ́ a ó jíǹde pẹ̀lú. Kí Ọlọ́run kí ó kọ́ wa mọ̀ ṣe. Nítorí náà a ní láti di ìgbàgbọ́ wa mú ṣinṣin. A ní láti sá fún ẹ̀ṣẹ̀, a sì ní láti sá fún ayé yìí. Nítorí ìfẹ́ ní Bíbélì wípé nítorí ẹ̀ṣẹ̀ yóò pọ̀, ìfẹ́ ọ̀pọ̀lọpọ̀ yóò di tútù. Because iniquity shall abound, the love of many shall wax cold. Nítorí ẹ̀ṣẹ̀ yóò pọ̀ nínú ayé, ìfẹ́ ọ̀pọ̀lọpọ̀, ìfẹ́ Ọlọ́run
ìfẹ́ ara yóò di tútù. Ọlọ́run ni yóò ràn wá lọ́wọ́, kí Ọlọ́run kí ó kọ́ wa mọ̀ ṣe. Ìdí tí a fi ń kọ́ nípa gbígbà Kristi ni pé ọ̀pọ̀lọpọ̀ ní ń lọ sí ìjọ tí wọ́n ti rí ìgbàlà ọkàn. Ọ̀pọ̀lọpọ̀ ní ń péjọ nínú ìpàdé àti àpéjọ àwọn onígbàgbọ́, ṣùgbọ́n ọkàn wọn kò sí nínú ìyè. Ìyẹn ni pé wọn ò tí ì ronúpìwàdà, wọn ò tí ì gba ìgbàlà, wọn ò tí ì rí ìdáríjì ẹ̀ṣẹ̀ gbà. Kí Olúwa kí ó gbà wá, kí Olúwa kí ó gbà wá pátápátá, kí Olúwa kí ó gbà wá korogodo, kí a lè di ọmọ Ọlọ́run ní tòótọ́, kí a lè rí ìgbàlà àti ìwòsàn àti ìtúsílẹ̀, kí ojú wa lè là, kí a lè rí gbogbo ohun tí ọ̀tá fi ń mú wa kọsẹ̀, gbogbo ohun ìkọ̀sẹ̀, gbogbo ohun àìfojúrí tí èṣù fi dojú kọ wá, tí èṣù fi ń dojú ìjà kọ wá, kí a lè ṣí ojú ẹ̀mí wa, kí Ọlọ́run ṣí wa ní ojú ẹ̀mí, kí a lè fo gbogbo àwọn ewu yìí dá láì farapa àti láì kọ ìgbàgbọ́ wa sílẹ̀. Kí Olúwa kí ó kọ́ wa mọ̀ ṣe, kí Olúwa kí ó ràn wá lọ́wọ́, kí a lè rìn déédéé gẹ́gẹ́ bí Ọlọ́run fẹ́ kí a rìn. I have no power of my own. I have no power of my own. I depend on you, Holy Spirit of the Lord. I have no power of my own. Thank you, Jesus. Olúwa ṣe fún àǹfààní tí a rí gbà. Bí a ṣe ń lọ nínú ọ̀sẹ̀ yìí, ẹ jẹ́ kí àánú kí ó wà pẹ̀lú wa. Ẹ ṣọ́ wa nínú lílọ bíbọ̀. Ẹ má jẹ́ kí a ṣubú sọ́nà bí èéfín. Ẹ kọ́ wa láti rìn déédéé, láti ṣe ìfẹ́ yín nínú ọkàn, láti rántí gbogbo àwọn ìkìlọ̀ tí ẹ ti fún wa, láti di ìgbàgbọ́ wa mú ṣinṣin, láti sá fún ìkẹ́kùn ẹ̀ṣẹ̀, láti di aya Kristi ní tòótọ́ tí ó ń para rẹ̀ mọ́ fún ìpadàbọ̀ Olúwa. Ní orúkọ Jésù Kristi ni a gba àdúrà. Àmín, àmín, àmín ní orúkọ Jésù.